أعوذ بالله من الشيطان الرجيم. يا أيها الذين آمنوا كونوا قوامين لله شهداء بالقسط ولا يجرمنكم شنآن قوم على ألا تعدلوا اعدلوا هو أقرب للتقوى واتقوا الله إن الله خبير بما تعملون. وعد الله الذين آمنوا وعملوا الصالحات لهم مغفرة وأجر عظيم. ني تسواجو نبيتيا فرواتي سي لوريوس نيوس تولو لوري اكولي بي نحو انتخاب حر آمن ونزيل باو لا سيلي ديبو تيو جيبو tikaluku di bo se wu to si ni fokan bale to si je ibo to mo kini tumo eleyi ngba mi nbe a le dibo looto sugbon je wa npa di ni ngba mi nbe a le dibo looto paka le ki la fi di ngba mi nbe a le dibo looto eru ni nbe nbe o lati ri free and perfect and peace election. Eleyi ninu ese wa musulumi o ni igbese o ni ipele o si ni awon eko ta gbodo fi balu gbegbe ni osu to lo ati bere si salaye fun wa asari solo ni sise ntele ti a ba fe gbe oro yi oko bere lori amaliyat al-intikhabiyya awon processing ilana eto idibo to ba lori al-istidad al-istidad lil intikhabat oni pe bo la se murale de ibodidi preparation for election istidad lil intikhabat imurale dibo yẹn ló bi pé wọ́n yan ìgbìmọ̀ inec wọ́n bẹ̀rẹ̀ ẹsẹ̀ níbi tí kò bẹ̀rẹ̀ nìyẹn ìjọwọ́ àtẹ̀lé ń gbà yẹn òun ni. التسجيل وأخذ البطاقة الانتخابية الدائمة. O ni ki cash registration ọkọ bẹ̀ ló pé ẹgbẹ́ wo ni ìjọba fara mọ́ pé ọkájú ẹ̀ ó tẹ̀lé òfin ìbò tá a lè yan yẹn láàrin ẹ̀ ta le fi boju ge bi asa egbe kawon ya register kan pe won register egbe bayi leyin na awa ara ilu na ki a register pe emi na kaju e lati dibo aga ti won tun gbe wa nisin permanent voter's card ti a fe ka gba igbese kan nu igbese to ma n tele yen atarishi ki egbe kookan ko fa awon adije kalẹ yẹn na so pe won se primary election ninu apc o eni afa kalẹ re o ninu pdp o eni afa kalẹ re o ninu akọdu o eni afa kalẹ re o ninu labour o eni afa kalẹ re o ohun ti tiẹ le wọle ko le wọle won sa fa yẹn kalẹ na o tiẹ le ribo ko le ribo wọ́n kọ̀ fáyàn kalẹ̀ náà wọ́n léèyàn wọn léèyàn wọ́n kọ̀ fáyàn kalẹ̀ náà débi pé ìdájẹ́ tó ń bá yín nìsín ẹgbẹ́ kan jẹ mẹ́tọ́ fóbìnrin kalẹ̀ kó wá pàtì olóbìn ló fẹ́ kójú orílẹ̀-èdè yìí wọ́n wà rìbò wọn ò rìbò àti mọ̀ lẹ́yìn náà àdìáyà campaign yẹn nígbà bá rí àwọn aspirants
candidate ti anfa ka inu egbe kokan lo wa ku campaign nbe ni kalu ko ti so kini program manifesto mo so bu yin pe nigba ti a wa ngbonju njo na lohun awon egbe ti nbenta gbogbo eyan ni o mo egbe kokan ko ni tegbe bayi le sere layika wa ngba na egbe meji ni sale wa nbi ni ma ri owo mu UPN MPN UPN ni re legbe awo lowo MPN ni egbe sagari njo na lohun embadi bu foko kan won ti ma tin wo se fun yin UPN nto ma ngbe lejuju eko ofe free education gbogbo bi an ba je le yan won gobina won lo ba wole gbogbo bi an ti se joba njo na lohun won fa won leko ofe eko e wa nbe asiko yen ni Latif Jakande leko ina ni ijoba re te doni lai ba den se joba lo a ti ri governor kan lori ninu eto eko ati awon amududu kan to wa ni record to wa beta record Latif Jakande gbogbo enu lo gba ko si won fu kaluku ni iwe ofe gbogbo owe te ka koda te ma big note te ma gbogbo nkan pe ta won fun yin bayro fensu iresa rula ti awon omo iwe ngba ba lowe tan won to ja won to so mole eko yi na ni nbe na na turi pe class oto won an ko suku ti won ko abole won fi panu si won ni suku Jakande nu njo na lohun awa ta lo le ke u bayi ta kawe won lo ba Jakande yi pe won fe ki won gba wa gege bi teacher si school ola agoyibo won ni awon o se training fun won ni long vacation won o si goyibo ta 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 ti we ma pa won mo won se be opolopo awon ti won gba be koja leni won ti di professor and the PhD Islam study in Arabic awon ti sa Jakande jona nu won lo gba ni Marcus ni Daru ni Mad ni Adabi ko si we ri kankan ju ile ke o lo idadi lo kan ni sanawi ni long vacation let lo se training won na ti qualify to be Arab teacher or Islam teacher le ko ina ni abe ko ni sugba won to de to ni etan ati ro won ni manifesto kan agbari ni won na mo campaign won kaakiri to ba de motion to ni ti o wi to ba de agege odon campaign re to ba de alimo so odun yato to ba de korodu nko to ba de badagiri to lo epe won lo video re le kojora won eleyi igbese mi tun ni campaign campaign la fi ma ma bo legbe sere e ja gbo tenu won kin manifest won ene wa wo bi an ba campaign won de nisin owo ni won pin won fe rabu ni won fe ka dibu fa won lati nu wa e ja ara lowo won ngba de ene kan lo yi ka dibu fun ti nfan owo owo ti fẹ so baba re ni so ise re ni te eyan ma se o ko fun o le re nkan to ri e pe to da mu lori owo to
to se to se rowo fun ara e ko mo fun ori e ti darunu o le ri tori pe won rin ni lana jibiti won na lona jibiti oka won o si bale to gba na ti mo pa won ise ni re be mi o ba ti le fun lowo ke go lo won won gba pe dibo fa won won wa ba gbogbo eje won awon affairs na wa re atawon oba awon ni wa focus le lori nisin awon affairs atawon oba oni focus le lori nisin abla mubarak rahimahullah o iso oni sinfan minan nas idha saluha salan nas kulluhum wa idha fasada fasada nas kulluhum ala huma al ulama wal umara sinfan minan nas oni awon yan meji kan benu omo ede niyan idha saluha saluha sa'irun nas ti an ba ile da gugu ara ilu ni oda wa in fasada ti an ba si baje tan meji ba dele baje gugu yan pata ni o baje ala ete ti yan egbon wo ni wa human umara awon na lawon olori ilu wal ulama ati awon afesin هذا ما قال امام عبد الله بن مبارك رحمه الله بو سري نيان او ني ني لو كوكان اي لو ما وو اوان ايان ميجي كان بنبه تي ان با لي دا غوغو لو ني او دا تي ان با لي باجه غوغو لو ني او باجه الامراء اوان با awon kings wal ulama atawon afa kilo je ori be tori ipo tolorun ba fi won si ipo ka gboro si ni lenu ni awon eyan meji dara lu ma tele niyan ni bo lo ba wa nlo ki lo ba so ki lawon afa wa so ta meji ba jo wa le baje ilu o le da ni lu tu ale ni mejeji lo baje fasada al ulama wa fasada al umara awon aba baje awon olori baje lo won dan bayi nisin ta ba ku awon afa ajo lorile ede ile ni atafa muslimi atafa christian pe ise christian lo pere o wa fi bible bura fun wa imam lo pe wa ba kwani bura fun wa so gbo lowo awon oloselu yi en to le we mo tenu ro ni kololo o kere won ma lagun ni to gba ti gbowo won se kini won ti gbowo won si ni eni o ba ti je dodo kole so dodo ma ngba fa ba tele je dodo ko so dodo lenu e ma bo atafa muslimi o atafa christian o ide ma gbo ti an fa mara won lo ni pe elo won fun wa lo ku ke gbe agbowo ta lo ni correct figure lowo eto ku niyan ide ma kanu pe banu billion be na gbe fun wa so ma dupe lodo olohun ase kini o si to ka won afa gidi ni o ke oya won gbo fa won afa kan won ko won la won fe e ma lo to towo yin won wa lo wo awon afa titi àwọn elébi wọn a kó wọn jọ wọn a ní wọn tó wọn a ń pinwó fún wọn wọn tún yàfọ́ tó wọn ń bẹ̀ inú ọgbọ́n jẹ́ wọn a tó yẹ èwo làfà gidi nu wọn àwọn àfà títì
Naba ni to kumba awon aroke oyo gbowo lo awon angbebo asale nbi. Ngba to de asale nbi. Won la de to to wo. Won awon afa asale nbi jaja afa gidi. Won lo Olorun bo ko yin to wo yin. Olorun ba se kini? To wo yin. Wa report nbe nu internet wa ba ngbe jade fun yin te ri dan ka awon apa southwest won reject owo won to wo won oro tan se soro koro ne ba tun lo ko awon arumoje afa ajo ni southwest na won tun ya foto won awon tun gbowo lawon na lowo iyan wa dija ija yen la wa gbo won ni bijan ti fun lowo awon afa afa ti gbogbo 33 million ni won fe ni kokan mun gba to wo mo dowo won 100,000 lo dowo awon afa o fe ti gbo 3 million o gba 100,000 ibo lo wa sanu si won ati ri o wala we je ti o ti won o awon ga ti ka we je bo ti o ti won eh ni campaign o campaign la si se lowo na leyin na leyin campaign ki lo ku ataswit oku ka dibo oku vote ka vote ataswit nda wa denu ega bi muslimi lori ndan pe ni ataswit ka dibo awon gbolohun kan be ti awon afesin ti won lepo mo ibodidi yi to gbodo yi gbogbo awa muslimi kibi ta ba wa le gba fe dibo akoko nbe ni pe sautuka intikhabi sautuka intikhabi woni re muslimi ogbodo lo re mo pe ibo re gege bi oludibo faridatun shari'iyyan esin re sodo ran yen le lori esin re o so di oran yen le lori te ma pe nkan ni oran yan ninu esin awa muslimi eni o ba se yo gba lada en ti o ba se leto siya to ba kaju e lati dibo gege bi muslimi won ni bo re oran yen esin re ni na wa daruratun waqi'iyya bakana ile aye ta nba lo lowo leni igba ta wa leni o tun so di nkan to podo ni e lori imbi bayi awon oro ta n so ka sa kiesi e kese nda gbodo fi sere ona yen esin re ni ile aye asiko ode o ni sodo ran ile lori andi boga won ka wa kun andi boga da bi gba ta si nbe ka tun wa la dibo bi gba te eyan pokun so ni o so fun na ninu wa ti bo se fun yin bi ninu awon afa ogbo ntarigi ni Nigeria yi ti opopolopo a ma gba yi pe o la fa awon salafi emi won lanfa na ti pade awa so lori oro bodidi yi won so fun mi pe ni dibo kini o da awon to pe afa kan nita ni le saudi pe oro wa Nigeria ibo wa 2015 kila se pe awa musun ko o la fa won so pe
ẹyin muslimi e gbọdọ kakun te ba ko ti kun si bi igba ti e bi obe dura yin lorun ni bi gba te commit Jesus e para yin bi gba te pokun so ibi abara wa niyan leyin na inu e tun ni pe sautu kal intikhabi ibo rege bi oludibo ge muslimi amana trust ni afun so ni tori die mo pe ona bo bi elere gba lo ro yan mu'minin ra inu surat mu'minun walladhina min amanati wa'din ra'un olon la won mu'minni on gbadani ade o je ba se won ma moju to won ki bi sere amana trust to lo bo bi ka dukule lojo gbe ndal kiyama leyin na sautu kal intikhabi ibo rege bi oludibo shahada wa tazkiya wa tawkil shahada ni ijeri ni gbogbo en to ba je le dibo fun ojeri fun pe eni re ni ibi tawon afa fi pe an jeri e wo si ni a o gbodo jeri eke olon si so pe wa aqimu shahadata lillah gbogbo ta ba fe jeri to lo ni ke fi jeri a ma fi so gbogbo ta ba ndi pe mo n jeri ni o bakana wa tazkiya recommendation ni mo ran ka ma dagbaja fun ko bayi wa tawki mo gba pe ki lagbaja lo re soju mi sautu kal intikhabi shahada wa tazkiya wa tawkiya walayna sautu kal intikhabi wa niko mo yi pe ibo rege bi oludibo wajibun wa qaliyun wa dini ilu ijomo ilu sodo na ile lori omo nigeria ne o dibo nigeria ijomo nigeria so ibude ona ile lori esin rege ba so ba na o sodo na ile lori gbogbo ele ipata lo gbodo wa lemi muslim to fe dibo oran yen esin mi ni mo nse yi ojuse ti asiko ile abo mi lorin mo nse yi ibo ti mo fe di ohun fokan tan ni ijeri ni recommendation ni mo yen lagba ko lo soju mi ni oran yen lu mi oran yen esin mi ni ngba to ti wa ri bayi lo wa di pe o ni awon eko kan ta gbodo tele lori pe a fe dibo ka to le kese jari ege bi awon afa se so fun wa won ni walikay yakuna almuslim muhaddiya li hadha alwajib alshar'i walikay yakuna almuslim muhaddiya li hadha alwajib alshar'i walwatani akala ada la budda min mura'at adawabit wa adab taliya hatta takun alintikhabat hurratan amina naziha waniki musmiko kan ta so awon gbolo e fuji sin bele mi oju se nla oju se esi yi oju se ijomo ulede yi ko to le ri se lati kese jari nbe awon ofin àwọn ẹ̀kọ́ tí ń bọ̀ yìí ọpọn dandan ìyẹn ló jẹ́ kí bùtà bá dì kọ́ jẹ́ free and fair and peaceful election láàbẹ̀ pé ìbò yìí àdì pẹ̀lú òmìnira nìkọ̀ọ̀kan àdì pẹ̀lú ìfọ̀kànbalẹ̀ àdì tí ò ní èrú nínú wàhálì dọ̀wà bí tọ́lá dá bí àfi mà yẹlẹ̀ الضوابط والآداب المتعلقة بالناخب أو المنتخب صاحب الصوت وني أكوكو أكو وني أني أفادي بغان أنا وأنت إمي أتيه
e ko tin wa ko wa lara wa gege bi eno fe dibo to fe te ka fun yan oni won ko ye o akoko nbe al-aql wa at-tamyiz oni pe ana ti mo ise da fe se ise to gba ke eyan gbon ni eni o ba fe dibo ogbo ni la ka e dede ne ki dibo la ka e la mo pe nbi bayi la te ka si won ba kan na o si gbodo je mo mo yi eni to da otun mo yato so si mo je mo akoko nu to gbodo pe lara to fe dibo bulughu sin al muhaddada ona ni pe ogbodo de ojo ori ti won la kale te eyan fele kaju e ko to dibo lore de wa ni sin omo odun 18 lati 18 years tori die awata ba ni omo ti o to be ke se ware won na wa lo dibo ebo ti ga o ti wu ijamba na niyan won ti fi ojo ori si gbogbo ta ba wa ni po ojo ori la gbodo mo pe a call by lati dibo leyin na انت العلم بالولايه وبمن يصلح لها من المرشحين لينا نو اوا كي تا وان با تو سي ني بي اني او في ديبو يي او بودو ما ابي افا يان سي كي لا با يان سي باكو ني سين الهي او في جي غوفرنور ني الهي او اسو ريبلون لو ele as of senate lo nlo eleyi as of assembly lo nlo eleyi president lo fe je o gbodo mo pe ebi mo fe dibo si ipo bayin lagbaja nle ka wa mo pe inu ati an wa nle yi ta lo da ta lo le se iye lo pe oran yen ni gbogbo ba fe dibo ke ba so fun atele atawiya ki won ti kí a ti tọ̀ wá sójú ọ̀nà kí a ti create awareness pé ẹni báyìí ti ń bẹ lára rẹ̀ rè á láti mọ ta nínú àwọn tí wọ́n wà ń ta yìí tí wọ́n ń dunpò yìí ipò tí wọ́n ń dun yìí ta ló dáa jù tó lè ṣe ojúṣe ni fún àtà ajá àfẹ́sìn ojúṣe ni fún àwọn tí wọ́n jí òbí ojúṣe ni fún àwọn tó ṣe pé wọ́n jí aṣíwájú. انتفاء الحالة التي تغلب على ظن أن الشخص لا يقع في الاختيار المحرم بناء على عصبية أو رشوة ونحو ذلك والله إنا أبا أكبر صلاة ويقيم تافدي فما جيب تضيب أكبر قسنو يرجو قيم تادي أبامو ibo ti oda ni ewo mi jo e ka dibo si la dibo si won la gbo osora fun yen kini fa te yo fi dibo to e ko dibo si won wa fun ni apere bina anna ala asabiyya oni ka dibo lori eleya meya iran wa ni o ma se ko ma se ko sa ma bembe ara nkan ti n ba luwa je niyen o awon kan le ni ibo won ti wan fe di tori eleyameya ni gbogbo bi a ba ti fe eleyameya dibo a le lolori ere ani muhammad sallallahu alaihi wasallam o laisa minna ma da'a ila sabiyya wa laisa minna man qatala la sabiyya wa laisa minna ma mata la sabiyya laisa minna anabi ke sara ajo hun anabi man mata man da'a ila asabiyya gbogbo en ba dipe pe lo si bi eleya meya laisa minna man qatala ala asabiyya ke sara ajo hun anabi en ba njan tori eleya meya laisa minna man mata ala won ke sara ajo hun anabi en ba ku sori eleya meya agbo gbogbo se eleya meya agbo jan tori eleya meya agbo ku sori eleya meya akan la wusa akan ni yoba akan ni ibo ayifele meya dibo
o ti wo bo wale ni afẹ n ba yora re le nbe lo ku al kafaha wal ahliya se lagbaja kaju e abi o kaju e lo ye ka wo awon kanu gbogbo ibo ta ba di ori eleya meya ibo ti olorun bo lowo si ni ah sile sa se yori ndie muslimi ko gbodo wa nu opolo e mo fe dibo nitori eleya meya bakana awrishwa onani owo eyin bribe maliyan aw manawiyan bribe yi ngba mi nbe awani inform owo asigba onami wa ti eso owo te ba di bo fun wa omo yin la bi se commissioner bribe na ni e me eso owo ipo bayi la yin si iru ona be awa muslimi a ogboro gbona be dibo tori die la so pe gbogbo awon ti en gbowo fun yen ma gbowo won e kowo won si won lorun ane muhammad sallallahu alaihi wasallam sallallahu alaihi wasallam oni لعن الله الراشية والمرتشية والراشية لعن الله الراشية والمرتشية والرائشة اون بيدان دي اولون اوفو اولون ايبان اولون كما با غوغو اني كني تي با ما فري لوو ايين تان بي ني برايب كودا كو كيري والمرتشية اوفو اولون بيدان دي اولون ايبي اولون ايبان اولون كما با لوو غوغو ان تو با تي نغا كودا كو كيري والرائشة اوفو اولون ibi dandan ọlọrun ko ma n bẹlọ ẹni tó ṣe wípé òní ọfin rán ẹrí ìrìn èèyàn mẹta là ń bí sépè fún látara bribe the giver ẹrí ẹni ó fún ni ẹni ọgbà ẹlọba ni gbé fún wọn olóògbé wá bó ṣe rínu ẹ lè rí bí wọn ti ṣe campaign kan láyé wáyé pé bí wọn ti ṣe campaign wáyé pé gọ́vùnà tàbí president tàbí ẹni tó ń díje lọ́wọ́ gbé bẹ́ẹ̀ bọ̀ fúnra ara rẹ̀ nǹkan ní ó gbé a ní sẹ́ ti rí wọn a rí wọn tábà kún mi gbogbo wọn lànà ibiṣẹ́ ló ṣépè fún pé kò ní dáa fún òní sórí rẹ̀ ayé àtọ̀run gbogbo ẹtí bá ti ń gbọ owó ẹ̀yìn àtẹ̀ntó ń fún ni àtẹ̀ntá fi rán tó gbẹ́nu kan ti máa ba àwùjọ jẹ́ ni gbogbo ibi tó pé a bá ti gbọ owó ẹ̀yìn láyè aburú náà máa ṣẹlẹ̀ odi tí àlàáfáà kọ lórí àrọ́ṣùà wàfáàtù àṣìmáìyà owó ẹ̀yìn àtàbúrú ẹ̀ bí sẹ́ bá àwùjọ jẹ́ ọ̀pọ̀lọpọ̀ bí abára wa dé nàìjíríà lẹ́ni lọ́ba adébẹ́ o a tó fẹ́ dìbò míì báyìí àwọn kan ti tún gbowó báyìí wọn promise àwọn kan lọ́wọ́lọ́wọ́ báyìí nínú àwọn àdìsá náà tó wá lórí pé àgbọ̀ yanyan látara wípé àwo ń tọ́ ẹ káwò lára rẹ̀ àgàsá yan anábì sọ báyìí pé man waliya min amri al-muslimina shay'an o ni gbogbo ẹnikẹni ti o ba je olori laarin musulumi o jo olori nkankan laarin musulumi pe a fi ẹsẹ olori bayi fa amara alayhim ahadan muhabatan to wa se pe ngbọ wa fẹ ma yan awọn eyan le wọn lori afẹ lanfani kọ yanyan o wa yan nikan to ko nife si nikan mo nife si mo fi yan tẹlẹ gbọ kaju ẹ fa alayhi la'natullah anabi ni iru ẹ ba se bẹẹ ta ni yanyan to wa yan ti ọda o yan tori gbọ kẹ nife anabi ni egun ọlọrun bi ọlọrun kọ mọ bẹ furu ẹni bẹẹ wa fi riwaya
inu egba wa kan an yazid ibn abi sufyan oro ra kodo yezo ma abu sufyan qala li abu bakr as-siddiq njo kan lo ba bakri abakri jo lori muslimi yazid ma abu sufyan wa lo re ba bakri to jo lori muslimi abakri wa so ba fun ba yi pe hina ba'athani ila sham ngba to ni ko ma lo si ila sham ya yazid o re yazid inna laka qaraba oni mama pe oni awon ebi to sume o asaita an tumfira bil imara to ba wa don won fe wa yanyan pipo lo fe yan sipo sora o ma tori pe je ebi alasume ko wa ma yan won sipo wa dhalika akthar ma akhafu alayk o lele ni mo nberu fun ere yezid ko gbe bo ba don tori pe lagbaja tuma mi lo bi ma fun nipo بعدما قال رسول الله صلى الله عليه وسلم لين بجان بي صباي بي من ولي من امر المسلمين شيئا انا باجي تبا مو كغرا نو رو مسلمي امر علي ما احد المحابات هو في ان كسلوني انا دور بوني فسي علي لعنه الله وني بدون الله كما با لا يقبل الله من صرفا ولا عدلا وني وين gbogbo to ba do se ni se laye olo ni gbasere na ise na kere ni ise na po ni olo ni gba hatta yudkhila jahannam ti tolo bo fi wo iru enibe wo jahannam ayanyan ni e o iya ma tori ibuwo na itumo enu yen le tori ibuwo na be la tori e wali janna eri ninu egba wa mi anabi to ba yi pe man ista'mala rajulan min 'isaba won gbogbo eni ke ba yen ni kanu awon eyan kan wa fi man huwa afdal lillahi minhu to wa de pe inu an to ti mu yan yi pe lagbaja fi esipo bayi wa nbe nu won to pe o kaju e julo to pe olorun ba ni fe si julo faqad khana Allah wa rasulahu wal mu'minin wo ni be ti jambo olorun jambo jise olorun o ja ba gbo mu'mini iyan na nan pe ni afia mana rare ta ba dibo be nti o ye ka dibo fun afia mana wa rare ara mana wa ara lare to ba na bi so ba ye pe ngba jan bi le re pe idha duyat al amana fantadhir as sa'a indama su'ila an as sa'a indama su'ila an as sa'a njo ko bi anabi le re pa ojo gbe di alikiyama faqala anabi wa so pe inde fi ma palikiyama suma ona nigba sele ba nse laarin awon ede niyan dadu yatil amana fantadhir as sa'a nigba yen ba tin fi ifokan tan rare ti won fi gan fi sima e ma re ti alikiyama ala kayfa ida'atu ayatu wa bi anabi le bo ni ase fi amana rare o wa dan pe ila usnidal amr ila ghayri ahli nigba ba nigba ba tin fi oro ti sibi to e ka fi ti si aba yen ti o ye ka yen sipo oni e ma re ti alikiyama imam bukhari imam ahmad logba adesiwa eleyi inu awon eko ipile ta gbodo balara ni o fe dibo to gbodo so niyan ki a to le kese jari laya to won lo gba dibo ninu awon kan ti won wa fi kun nigba ba ti ri gbogun ta nso yi won lo wa doran yan fun awa ta fe dibo ikhtiyar akfa ikhtiyar al akfa aw al aqal sharran aw fasadan o ni pe o ti di oran yan ka ma mo la fe yan sipo latara mi mo won la fi mo ta lo kaju e julo nigba ba ti pe lagbaja e lo le si ju lagbaja lo o la gbodo mu mo to pe an ta wa ri ta fe dibo fun yin eyan gidi o to nkan laarin won ana na si pada leke nigba ti an pare primary election giba se ma se nbi gbogbo awon ti party fa kale ire won in ta an fe lara won o si nbe to won to ti be adibo kilo je ma so le fun yen gbogbo mo nso le ngba ta se viki from ten na àwọn afáà kan náà tún pè mí láti rí àmukòkò yẹn pé àwọn afáà kan ń polongo kí lọ́dọ̀ àwọn yìí pé ìbò tó ń bọ̀ yìí o ìbò federal nìkan ni káwọn dì káwọn dìbò fún buhari ṣùgbọ́n ní lagos state àwọn gbọ́dọ̀ dìbò
tori pe an mejeji won ba kale won ki se muslimi an bode ki se muslimi ti mi agbaje ki se muslimi oro ti won so yin ori be rara ko si ba esin wa mu awon afa so ba ye pe ta ba ye pe gbon jan ti e wa ko ta na iru kiru na ni won le ibo wa ni pe a yo do lori aqallu sharran au aqallu fasadan awo iwula buru won poju na mejeji iwula poju ni ibaje na mejeji una la bi sesa mo to bi na no an wa da de se lo ti won je so wa yi pe to ba je se yi pe gbogbo bi a je ti ri awon ti an dije won ke se muslimi won la tun wo ewo lo gbojo ota dide si islam ta muslimi ewo lo epo fi ota re pamo gbogbo la wo tori die ko si pe madibo le ko si gbogbo bi a ba ti le ri awon tan gbe apoti idibo lan lati wu ko ewu lo san ti a fe mu ele to je koko kan nu ko ja fe ki ayewo ki a ma tele awon ti won so awon kan ti won so yen ori be rara awon afa si ni ngba to se yi pe laya nabi gangan sallallahu alaihi wasallam bi awon sele kan sele àwọn ará pàṣẹ àwọn ọmọ ará rómù já wọn wá náà mùsùlùmí tí àwọn ọmọ afẹ́ kí àwọn ará rómù borí àwọn ará pàṣẹ àwọn kẹfẹ rí wọn fẹ́ kí àwọn ará pàṣẹ kan borí àwọn ará rómù níjọ tí àwọn ará rómù bá wá borí inú àwọn mùsùlùmí ọmọ dùn àwọn kẹfẹ̀ẹ́rì ni wọ́n bàjẹ́ bẹ́ẹ̀ níjọ́ àwọn ará pàṣẹ à ń bá borí inú àwọn kẹfẹ̀ẹ́rì ọmọ adùn náà mùsùlùmí wọ́n bàjẹ́ ọlọ́run wa ń sọ fún alukuraani kerim wọ́n ní ọlọ́ọ̀ba àlékẹ́ọ́lá ó sì fọwọ́ sí níta mùsùlùmí sẹ́jọ́ náà lọ́hùn torí ẹ̀ lọ́ba fi sọ súrátù róòmù kalẹ̀ aya bẹ̀rẹ̀ tọ́lọ́ tó gbé alif lam mim قل بعد الروم في عدن الأرض ومن بعد غلبهم سيغلبون ولوني وبوريا ورا روم ورا باس وبوريا ورا روم نينو لوا لي بجا بوري وانا با بدا بوريا ورا روم انا با وان بدا بوريا ورا باس في بضع سنين ولوني ادو دي سيغبا lillahi al-amr min qabl wa min ba'd olon ni agbara ti awon ara pasan bori awon romu loni agbara ta awon ara romu no fi bori awon ara pasan to ba ye ouna loni wa yawma idhin yafrahu al-mu'minun olon ni jo ti awon ara romu ba bori awon ara pasan olon na mu'minu ma dunu jo na lohun wa yawma idhin yafra li mu'minun nasrullah bori olon ba se ara se fun wa yansuru man yasha olon ma rin to ba wu lowo wal azizur rahim oba bi oba lanu ko danu tafsir tabaka tafsir qurtubi ta ka ibn kathir ta ka romani ma malusi ta ka to bari ari nbe abakri ti e bet pelu an kefere nitori oro yi o se beti olon si ni kawon ara rom pada gori awon ara pasan won ni ngbo olon wa faramo idunu awon muslimi si awon ara rom ti won ki se mu gbe christian ni won tori idi e be ba je wa gbe ta ba je wa ran ka je se muslimi ti an ba gbe apoti ta ba ti ye won wo ta ba ti te ka fun won be o to buru nbe awon afa je ka mo be inu awon kan to fe ka to so gba ta ba fe dibo o na ni الابتعاد الابتعاد عن بيع الصوت وني اغبودو جنا سيكيا تايبو وا كاس مو لا اغبودو تابو وا awon oloselu ni ma rabo awata ajara la mata la tabi sauta ka la tabi sauta sauta ka mata ibu e woni ka ma se kini ka mata bo wa
صوتُكَ لا يباع، صوتُكَ لا يشترى. فوتي رمجي ورا سنيو جايرا كيتا لأن الانتخاب تزكية وشهادة دي بس أقول كاديبو ريكومنديشن كاديبو كاجريني والمطلوب من المسلم أن يؤدي الشهادة إلى الله ما يرضي الله ونكتر الله باديبو جبا آياتا كفاتلي إنه سورة الطلاق آيات كيبي وأقيموا الشهادة لله أتيبي إما تايبو كان رب الله كافي ديبو وين جاي كاديبو فون وان كوني شهادة الزور إجريك تيو الله باتي كفوا إنه سورة الحج ني آياتاتي الله باكو بمبو شيشيني ipo ebo bi gba ti yan lo sebo ni ke yan jeri eke wa olon so ngba ti so oro lonu aya inu aya yan to pe fajtani burridza min al awthan olon ye jina si gbogbo ti je idoti ni lana orisa wajtani bu qawla zur e jina si oro eke jeri eke anabi na so nu oro re kan pe ana unabbiukum bi akbar al kaba'ir oni aje ki so fun yin to tobi junu awon ese la la al ishraq billah ise boso lohun wa uququl walidain ise awon obi mejeji wa shahadatu zur ima jeri eke qawlu zur tabi oro eke oro iro wa kana alayhi salam muttaki'an fajalas won gba tan bi soro yi o rogbo kon ni waju ku pada ma zala yakrirha hatta qulna layta usakat o wa nbere si wi lo mbesi wi lo tan fe so pa o ko je dake ko je dake ko je dake leyin na al ibtida'a ibtida'at an mumarasat at tazwir bi a'wani aw ash-shadab wal fawda wat takhrib wal ifsad wa gege muslimi agbodo jina si gbogbo wa mo daru ti ma sele tara ibo awa muslimi agboji na gbogbo ma daru ti ma se latara ibo be na ni ka ma da wahala le ka ma ba nkan je agbo ba ko pa nbe agaga jan pe ni atazwir tazwir oni ninu ta ba se pe ibo la ba lo si una npe ni rigi to ba gbe document la ba lo si ni pe won yiwe of forge we gege bi ayi ka wa ta wa wa yi adama awon dibodibo layi kai ibi ti opolopo won gbe mi le na ni rigi ni aipe ni 2011 ọkan ninu awon muslimi to ni alaafia o wa lo n fe dibo o fe gba pojo n fe dije o lo n fe lo fun governorship o wa lo bakan ninu awon agbontarigi muslimi na awon afobaje o ni mo fe lo fun governorship ni state yi o si fe ko ran hun lowo en da nso to lo bayi olowo ni afobaje ni ni state ta nso yi enikan o le di governor leyin e o si sumo o wa dodo e o ni kíkí ń fọ ẹni mọ̀ràn súra rẹ yìí àkọ́kọ́ o lè fi súra ìdìbò ní stéètì kọ wọlé ó ní nǹkan kan ṣoṣo ló ní ọlẹ́sìn ní stéètì yìí ẹ̀sìn lásán ò lè gbé èèyàn wọlé ó ní mú yẹn dání ọlẹ́ẹ̀kejì tálákà ni òlóòlọ́ mọ lẹ́sìn lásán láì lóòlọ́
Oh, ni en jeu de bofouin. On est là que ta. Encore bouni à dibou. Encore iboni à dibou. Il est bien ni inconnu. On est tout ce monde, tout ce monde. On a wa sagidi, on a lo. O sagidi. Gogo ibo to ri. Ko pe 10,000. Kale ba mo. Agbari ti nbe nlu ni pe oko oro awon eyan fe ri gini. Rigging won wa ni ipele ipele. Rigging before election. Rigging during election. Rigging after election. Meta ta na nan lo. 2015 ti nbo yin na. Bolo nba to asiri won lo ku. Ni awon bi kan be nisin ti won ra card dibo lowo awon eyan. Inu awon information ta gbo won ra lowo awon mi. Bo se bi se ra tan won si destroy. Won wa wa di won ri pe adugo yen opposition party lowo an be fun won. Adugo yen o ti won ba dibo nbe. Opposition won ni o wole. E ja loro card lowo awon eyan be. Ka si baje kaka keku ma je sese ka bi sa wa danu awon kanu won ra card lowo awon loju won na si fi destroy ni be yan ti mo pe won le win ni awon be yen rigi kanu awon bo bi wa tun be ninu kan tun so nisin. Mo la won ti sa so ba won ma omode eko boya primary school better than school pe awon oka le eko ni ki awon obi yin mu card won wa e ma fun won o won ran ti sa kankan se o ti sa ki sa neck o won le tori e lo mo yin ko n school e lo ba ti sa na pe bo n ti e je ta lo re. On a dit que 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 to pe it's will haram gugu an ba na bile de pe regi soto ka mo sun si kun ku lopolo wi pe ka mu lopolo ko wi pe bi an se se la mo se pe bo se gba ni ko gba be won la so pe e gbo je bo lo follow ka mo se ba ke na mo se ba je e dara yi asoto ati ra peju we ta ba se dede ta do dede ta si tujuje wa eni abadoti ko da ba fe rig olowo doju ti won ni 2007 ti an fe dibo ni Kano ti se kara ugbe apoti ti kara ojo na lohun ko ni nkankan kosfaji ni kan ni a pe ni mato e ti ma gun ki o wa gba ko ti fun fe dibo won ni opposition re njo na to ba wan campaign an e physical awole en ti oni nkankan jo lohun lo oni ko bo oni nkankan olohun nkan lo lohun ni awon muslimi ti wa la lafia awon ti jo ru wa yi wa do de se wa do ti se kara un jona lohun olohun to ni yen a si do ti e won ba campaign ka kiri lai so wo lai si kankan se kara u gbada wole o nbi en ba ti lohun ki lo tuku sugbon awon na lagun o to gbogbo won monitor
poli butuko kani tori die ka wa na gbianju gbogbo en na ba fe du pelu e odu la fe se pelu e ke gbe ba won ayan se nse tan se baje pelu gbo lodo olomi ta do si ni inire abelo ba le kola ita so na ko lo ko gba ni josun wa igbo na to wa nbo olodun ji ko ba le ba layo olodun ji ka fara re di gbogbo ta fe yan sipo na olodun ji ko ja won ni layan sipo mo fi awon eni busu lori a lori o yi pada re la nfe ma sa se fun olodun alaafia re mi gbogbo ta se fun abe olodun ko lo ma da lu waru ko lo ma dogun le nbe olodun ma fi ibo ipin wa mo se ni bo mu je olodun ji ko lo ni roworo se ki olodun ko gba ni josun wa.